ṣẹ̀rí tó social analysis podcast fm alálàyé nípa yìí tago mọ́kànlá ti lò ẹ jẹ́ ká pàdé káyọ̀dé ajayi lórí ètò eré ìdárayá ẹ máa bá wa ká. Hello, yàda mo eléwo nu ìwo lẹ fún láàárọ kùtùkùtù ju monday ní ìsìn ìwọ lọ má sunkún mọ tó bá ti rí wàwá ìyọrọ rẹ ti dayọ má sunkún mọ má sunkún mọ ọkàrí mò ń gbọ́ farabalẹ̀ ṣàlàyé kí ló mọkọ rẹ kí ló mú bàbá àgbà náà bá sọ̀rọ̀ kí ló mọkọ rẹ bá ń sọ̀rọ̀ ìṣẹ́jú méjì péré ọmọ ìyá ilé fi kan falẹ̀ ọmọ mi kan bí òkìkí fá ó ṣe àgbò kan àgbò ó da láyé dọ̀hún ni débẹ́débẹ́ abami sọ bọ́kọ̀ rẹ bá gbẹlú wa ìṣẹ́jú méjì ó di wákàtí méjì bẹ́ẹ̀ ni kì í ṣe pọ́nrá ni tó bá dàbí epo ọmọ ń pa ó lọ bèrè lọ́wọ́ àǹtí rẹ. You understand this? Àǹtí rẹ tó bí sàlámà fún bàbá kí ló kọ rẹ yìí àbẹ òkè sọ́rọ́ bẹ̀ ń lọ bèrè lọ rẹ nígbà mọ kán lù ú ó ṣe bẹ́ẹ̀ gan arúgbó nísìn bẹ́ẹ̀ lára mẹ́ nígbà mo ti gbọ́n débẹ̀ débẹ̀ lura. Ọ̀dà o bóyá kò sọ ọkọ̀ rẹ kọ́ lọ rà pẹ́ bá lọ rà ní ẹsẹ̀ o. Débẹ̀débẹ̀ bá mi sọ lọ́dọ̀ òkìkí kò pé méjì débà tó rí mi fẹ́ẹ̀kì ni òkìkí ifá ní ṣe. Bó ṣe jẹ́nu àǹtí rẹ o irọ́ ní nǹkan dára pọ̀ nǹkan kan dára pọ̀ nǹkan lù ú irọ́ náà wá gba débẹ̀débẹ̀ lọ́ọ̀ mi ni. Ẹ̀yin ọ̀tá ibi ẹ padà lẹ́yìn.